ṣebí gbogbo ọjọ́ àkọ́kọ́ nínú oṣù Agẹmọ òun l'Abíọ́lá Àkànjí Rẹ̀mílẹ́kún máa ṣọjọ́ ìbí tiẹ̀ o. Àkànjí máa gbọ́ dídùn ẹnu mi wọ́n ni mo ń ké sí. Happy birthday to you Abíọ́lá o, long life and prosperity. Ọkùnrin takuntakun lẹ̀ ké sí, ẹni àwọn obìnrin kò lọ́nà wọ́n ní bẹ́lẹ̀ yóò jọ́kọ̀ ẹni àsìjálè ẹni. A ó wá jọ ṣàmọ́dún láyé lágbára Elédùà, a ó jọ ṣàmọ́dún láyé láyé àti láyé ìdẹ̀ra. Olólùfẹ́ rẹ Máyọ̀wá Òrékelẹ́wà ẹlẹ́yinjú ẹgẹ́ ló ní kí n mọ bóun kí ọ kú oríire ọjọ́ ìbí rẹ òní. Ọlá rẹ tó ti wá rewájú òní rẹ̀yìn láéláé. Ó màmá nílà kìsà kẹyìn aṣọ o. Rẹ̀mílẹ́kún mi o, Abíọ́lá mi o, Alákànjí mi, àtùpà ni a ò mọ̀ ní ikú láéláé. Rẹ̀mílẹ́kún mi o, Abíọ́lá mi o, Alákànjí mi, àtùpà ni a ò mọ̀ ní ikú láéláé. Happy birthday to you o. Abíọ́lá Rẹ̀mílẹ́kún Àkànjí ni mo ké sí o, máa jẹ́ mi ní péjepẹ̀jọ. Alákànjí kó kú oríire ọjọ́ ìbí rẹ̀ òní. Bọ́dún bá ti dé, Òṣùmàrè mo ní bọ́dún bá ti dé, pèrè bí ọmọ ọmọ wọn tuntun wálé ayé. Òṣùmàrè mo láàdún ọmọ wọn nílé kámọ̀ràn mo fi lórí àtẹ ojoojúmọ́ làwọn ọmọ rí ọ. Ẹni ọdún bá ti bá láyé, ó yẹ kó sọpẹ́, kó gbàlù, kó dòkòtó. Torọ́pọ̀ lóhùn kó sọjọ́ bí wọn lórí ilẹ̀ alàyè. Wọn ò mọ̀mọ́ láǹfààní, torí inú kòtò ló ti bá wọn. Òṣùmàrè akéwì mo túbà yí kó bẹ̀rẹ̀ fọlọ́wọ́n ọba. Mọ̀mọ́ bá ń pa Abíọ́lá o, Àkànjí onínúure kò ní wàáre. Ẹni tó ní tẹrí bàbá àwọn ènìyàn tó jùlọ pátápátá àtàwọn tó kéré sí. Aṣọ èdè Gẹ̀ẹ́sì lẹ́nu bí ẹni jẹ